Mi ki lori ni ta to njo e loju omi dada o mo ni wa lesin da lobi ajamaya dania kiki so dada ti gbogbo toko ta ya gbo dada se jeje la ko le le lo lo yi ladu juju o ya gbe soje ani se jeje ama adama baba fe ran na na o jeje o tun ya tun ya awon to di kemu amadu won pada wa tuba emi won o pe I don't want to be a bit of a man. I'm not going to be a bit of a man. I'm not going to be ila yo lo won baba tin no ni ta tun sadi ai lo iko mo ro mo wa sadi leyin okuku biribiri ma lo ta mo sha ala leyin sele jamba mo to tun sele aji ko mo rudi ni aye loju wa re o o wa gbe tutu jade ba nu so loke akole e ba gbe soke ore mi ba nu so ore mi ba nu so ore mi ba nu so ba nu so ma be ni yo so I'm going to go to the house. Emi mo ra gbo odun fura mi o soko atumo te re ba ba ri oko re je maye njo be lo ko mo ro fe ru re to ba doju ale se gbo gbo e lo bi a ti bi ti ni ba ko fa lo so wa si o o je ti na suura e je te le ma mu ti moju mo bayi mo ba bayi mo a ke ka ka na si ati o te lo ni kan ki la wa le ta ko le le yo to ko ja mo ba bayi mo o ni wa si agbaye ni a ti bi ti ni ba mo fa a tu lo so ki ala mi kini aro to ba ta fi ri mi se allah ama ti je lo bi selu akoko mo ko are ka to mo gun ta lo fun se gbo da ro guru ti ba si ati ma ba ba ko le ara ti ni ma mo ma ele la gbara ju ko ti jade so lojo si ati ni si ni ma ba ba ma si ati ni ti ma mo ma asi ka ta gbo ka wo ka le ba je le ya to ko be le ariki ama a fe selu to gbogbo ara lo jo selu ko da fa na o selu be ni to ta fa na nda si lopo bo le be yin ladua e ba se mo beni tohun mi la ni mo fi dero ile oko dun ta ba le ni suru ka si ma se ke oko aya buruku sori be nbe soko re latẹgun ba gbe loko lo boko boko dẹkun mama gboko mi o eleda mi mo ba mi wa ade sọ pé sọyẹ ni leleyi aka oge of africa akọle eleyi gangan ni oge ẹwà yorùbá a yorùbá cultural heritage oge. kọkọ bá bínú mayabo lólùfẹ́ mi má sì yá fìkúnlẹ̀ pé magiyan fẹlẹ marogbó ẹlẹgùn sísì má sì yá gbé bọkọ jẹ ó ṣọsán ló jẹ má tún yá wàyẹwù lọ má rọra fẹgbẹ tọkọ kọkọ bá pápá má yá gbẹsẹ lẹtọ. sẹ́yìn náà gbọ́ bó ṣe ń dúró tó ń dùn gbangba adé sọ pé sọ yẹn aka ojú ọ̀f áfíríkà inú orí tá a pàkọ́ lẹ́ẹ̀mí ok ọjọ́ kásẹ̀tọ̀.
72 Road and Boba Papa Lagos. O tun wa ni City Market New York Forest Shopping Complex Bolade Oshodi Lagos. Fun promo food 27A Agodi Shopping Complex Duty Ibadan. Telephone 01481 9749 at 0023041563. Si gbogbo ton ni ka ma se la tajal nafsaka ayyan la yamutu abadan maro bo tun kayonu to wi pe o ni ku lai lai wa na ayun la amutu abadan. Kore lowo je kin bo on to sele o fe mu e lo ti ran ti ijo ti mi wa si office e o nso awon kokan fun mi nipa ore ati ota papa to ba ranti o lawon alaye to se fun mi to de je pe emi fun ara mi ti mo je babe gan mo tun ko gbonu e ni o ye nsin so mo fe ko wale mo fe ko ranti gbogbo to so fun mi njo yen mo mo pe iwo na wa tun ri nkan do ninu e yes wale yi pada
se gbogbo ore eni la le gbara le ore le yi pada o odo ta eni lola o le yi pada o.
wa ba so fe ni to fe kan so mogi ninu ogunkun pe ko godo kan ju besi ni o godo fi gbogbo agbara kan ko ma ba fo nika kan yo re gberun ko fi ni lokan bale to ta kan soso to ba nba gbogbo everybody sota ni le aye iwa go ni nisimi sugba ta ba ti kora papo ta ba fi mo sokan la ma do nisimi atale yi pada o ko dore ni lola o o le yi pada o Okay. I should run.
Ìgbà wo lẹ máa tó dẹkùn ìtàjẹsí?
danu alon da kun gbadura wa lawon afani le yi tete sina ore. Hola.
lo nbe lori agbon ikan sopere ninu e lo denu agbon. Ikan sopere ninu e lo dodo lo.